A kú dédé àkókò yìí, gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire ní tilé toko, gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀. Ẹ bá mi share fọ́nrán yìí, ẹ bá mi pín ká, ọwọ́ tá fi ṣe àní fọwọ́ náà gbàgbé ìbànújẹ́ o. Ire ayọ̀ báyìí la máa fọwọ́ náà gbà, àní ṣìṣe. Mo ní ká sọ̀rọ̀ lórí ó ṣe máàmù kò ṣe máàmù nínú Ògbómọ̀ṣọ́ àti bàbá wa Ọba Ghandi. Ẹ dákun torí Ọlọ́run, ẹ má jẹ́ kí a sọ ilẹ̀ Yorùbá lórúkọ. Ojúmọ́ kan ogun, ọ̀sẹ̀ kan ọ̀tẹ̀, àkọlé láàrin lọ́ bá òun. Àti ìkóńbi ọ̀kan àti bọ́bì mi, àti ìjagun ọ̀kan tán àti bọ́bì mi. Ẹ dákun torí Ọlọ́run, bàbá wa Ọba Ghandi Ọláoyè Olúmọgẹ́gẹ́, ẹ dákun torí Ọlọ́run, ẹ wá nǹkan ṣe sí i. Nǹkan yòówù tẹ́nìbọdì ọba ṣe fún yẹn, ẹ̀ṣẹ̀ yòówù tẹ́nìbọdì ọba ṣẹ̀ yín, ìyẹn fi wọ́nù. Tí ẹ bá fẹ́ ju ìgbín yẹn náà kọ́ ní fi sọ́pọ́ọ̀tì yẹn. Àtọ̀tá àtọ̀rẹ́ ẹ fà wọ́n mọ́ra, gbẹ́dọ́dọ̀ yìí ẹ fà wọ́n mọ́ra, ẹ jẹ́ kọ́tọ̀ ọ̀dọ̀ rẹ̀. Ẹ wọ́rẹ́ kọ́rẹ́, kíjọba yín kó bá lè ṣe dáadáa, káwọn ìbòròyìn àwọn èèyàn bá lè ròyìn dáadáa. Gbogbo wa tàyè sọmọ Ògbómọ̀ṣọ́ gan, agbọ́bọ́ sí ń ròyìn bàbá wa Ṣọ̀ún tó lọ. Igi kan ò lè dàlú ṣe, a sì gbọ́ pé bàbá máàmù yìí wọ́n ti wà ní gẹ́gẹ́ bí máàmù kẹ́ tó dérí oyè. Nǹkan ó dàrú báyìí tẹ́bá lẹ́tù ẹ tó fẹ́ yìn máàmù míì, pé tí tó ń lọ yìí inú òòdù bá ṣe ń gbọ́, inú òòdù sí rárá. Bàbá wa Ghandi Ọláoyè, ẹ dákun fi ti bàbá wa Aláàfin Ọ̀yọ́ fi ṣàríkọ́gbọ́n. Tẹ́ni bá furẹ́ pípa tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ débẹ̀, gbogbo àwọn ìdílé kọ̀ọ̀kan àwọn ẹni tí wọ́n ní àwọ̀ pẹ̀lú àwọn Aláàfin tẹ́lẹ̀, wọn bá wọn ní, wọ́n ń ṣe àtúnṣe láàrin wọn, wọ́n ń bá wọn ṣe. Ẹ dákun torí Ọlọ́run, bàbá máàmù Tọ́líà, èmi fi bẹ́ẹ̀ rá sì ṣe wọn lọ títí, bọ́tẹ́ bá ń sọ̀rọ̀ Ọlọ́run kò sí tí ò lè tábá. Màá wá fẹ́ kẹ́ bá fi àsìkò yìí kẹ́ bá fi ṣàtúnṣe. Àwọn tó ṣẹ̀yìn, àwọn tẹ́yìn náà ṣe ẹ pè wọ́n kẹ́ fà wọ́n mọ́ra. Ọba níyìn, ọba lẹ́rí ohun gbogbo ni. Kò bàjẹ́ láyé Olúgbọ́n o, kò bàjẹ́ láyé Àrẹ̀ṣà, kò bàjẹ́ láyé Ọ̀ràngúnlé, kò ní bàjẹ́ lọ́wọ́ tiyín náà o, lórí tiyín náà o. Ẹ̀yin náà ẹ rí ṣe o. Torí tẹ́ bá lọ tẹ́ àtìgbà tẹ́ wà ń bẹ̀ yà bọ̀lọ̀ mọ́ òyìn dáadáa ni. Tó fi jẹ́ pé ẹ bọ̀lọ̀ jẹ́ kí iṣẹ́ yín kó yọ. Tí bá fẹ́ jẹ́ kí iṣẹ́ yín yọ, ẹ bọ̀lọ̀ bá. Torí kámọ́ jẹ́ kọ́rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn ní jẹ́ kí gbogbo àmì bandit agbésùnmọ̀mí ló jẹ́ kó máa wọ àárín wa. Àwa Yorùbá àwa fìgbà kan àfi ṣọ̀kan báyìí, kí ló dé? Ẹ jẹ́ ká ṣọ̀kan, kò bójúmọ́ rárá. Bàbá wa Ṣọ̀ún tèní, Ọlọ́run jẹ́ ká rí ṣe o. Mo fẹ́ kẹ́ mọ̀ pé igi kan ò dágbó sí o. Àdánà ọmọ ejò ń dẹ̀ fi àjọ ọmọ ejò, tó bá kó wọn ní kí o tó lè jẹ ọmọ ejò kan ní ó jìn o. Bẹ́ẹ̀ ni, ọba níyìn, kódà tẹ́ bá dúró ìyẹn tó sẹ̀yìn, ẹni tẹ́ ẹ gbà ilé kẹ́ kún ọmọra, kẹjọ máa ṣe pọ̀. Ẹ jọ kò ní dàrú lé yín bàbá wa Ṣọ̀ún tèní. Èmi ò rí bàbá Mùdírù Markaz bó o, mo ti sọ láti fi fọ́nrán mi, mo ní mi rí bàbá Mùdírù Markaz because wọ́n pè wọ́n ni, wọ́n dẹ̀ lọ. Bọ̀ wọ́n ní tí kúlẹ̀ ọba pani tòde ò lè pani, lọ̀rọ̀ máàmù yìí náà jẹ́. Àwọn kan náà wà nínú àwọn ìdílé wọn náà táwọn náà ti pín nǹkan tí wọ́n jẹ kò jẹ́ kí wọ́n gbọ́n. Tẹ́ bá dẹ̀ lọ́mọ yín fẹ́kùn pa jẹ, tẹ́ bá lógo yín fẹ́kùn pa jẹ, odidi sẹ́ńtúrì kẹ́ lè mọ́ rí ògo nìmọ́. Odidi sẹ́ńtúrì kẹ́ ẹ lè mọ́ rí ògo nìmọ́. Ìmáàmù ni dókítọ̀ ni, ó kàwé. Máàmù Tọ́líà, máàmù olódò